ké hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Afọpẹ́ fún Ọlọ́run torí pé ó dá wa sí dọjọ́ òní. Adúpẹ́ fún ìṣẹ́gun tí Ọlọ́run fún wa lórí làásìgbò tó ń pa lọ́sùn tó ń pa lósì yìí. Adúpẹ́ torí pé agbára tó ń fa ikú lọ́sùn tó ń fa lósì, Ọlọ́run ti jọba lórí rẹ̀. Adúpẹ́ torí pé aburú kò ní ṣẹlẹ̀ sí ìkankan nínú èmi àti ẹ̀yin. A gbàdúrà lónìí bí a ti fẹ́ máa kọ́ ẹ̀kọ́ níwájú Ọlọ́run ẹ bá wa sọ̀rọ̀. Ẹ̀mí sí wa. A ò fẹ́ gbọ́ ohun ènìyàn. Ohun yín la fẹ́ gbọ́. Ẹ fún wa létí ìgbọ́. Ẹ fún wa lọ́kàn ìṣe. Lókun ká lè fi ọpẹ́ àti ìyìn àti ògo fún orúkọ yín. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Afọpẹ́ fún Ọlọ́run torí pé wọ́n dá wa sí dọjọ́ òní. Àwọn ló jẹ́ kí èmi àti ẹ̀yin kí a tún jọ péjọpọ̀ lónìí torí pé èyí ló pé ọ̀sẹ̀ kan tí a wà ní irú abẹ́ ẹ̀kọ́ báyìí kẹ́yìn. Afọpẹ́ fún alákòóso gbogbo ìjọ yìí ti General Secretary torí pé àwọn ni bàbá wa. Àwọn ló ń tọ́ wa sọ́nà. Àwọn ló ń jẹ́ kí ìjókòó yìí kó ṣeé ṣe fún wa. A tún fọpẹ́ fún alákòóso gbogbo ìjọ ìkópápátá the Lagos State Superintendent torí pé láìsí wọn ni kò sí àyè tí a sọ pé a fẹ́ jókòó pé a fẹ́ gbọ́ ẹ̀kọ́ yìí lónìí. A tún fọpẹ́ fún gbogbo àwọn ìgbìmọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run àti àwọn òṣìṣẹ́ torí pé àwọn ò jẹ́ kí iṣẹ́ Ọlọ́run kó mẹ́ ẹ ní ìgbà kankan. A tún fọpẹ́ fún ẹ̀yin tí ẹ wá jókòó torí pé gbogbo pátá lẹ ti fi ibi ohun tí ó dáa tí ẹ ń ṣe ẹ fi sílẹ̀ láti wá ka Ọlọ́run kún. Ìtumọ̀ sí pé ẹ gbé Ọlọ́run ga ju gbogbo nǹkan nínú ayé yín lọ. Mo gbàdúrà fún àwọn ẹ̀kọ́ tí à ń kọ́ yìí kò ní tako wá ní ọjọ́ ìdájọ́. Á ṣọ̀nà wa níre ní orúkọ Jésù la gbàdúrà. Báyìí à ń tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́ tí a bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá èyí tí ó dá lórí ìwé tí a pè ní ìwé Joshua. Ìwé Joshua yìí ó jẹ́ ìwé tó yẹ pé èmi àti ìwọ a nílò láti kà láti orí kìíní dé ìparí rẹ̀ èyí tó jẹ́ orí 24. Book of Joshua chapter 1 all through to chapter 24. Èmi àti ìwọ ìjọ mo rọ̀ wá ní ẹ jẹ́ ká lọ kà á. Ẹ̀kọ́ pọ̀ tí a máa kọ́ nínú ìwé yìí. Ìwé tí ó dára ni. Gbogbo àṣà láti mọ̀ àti kà nínú ìwé Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 16 pé àwọn ọ̀rọ̀ tí ó wà nínú ìwé yìí nípa ìmísí ẹ̀mí mímọ́ ni. Kò sí èyí tí a lè dànù. Gbogbo ẹ̀ ló ṣe pàtàkì, ló ṣe iyebíye. Ní ọ̀sẹ̀ tí ó kọjá a sọ pé ìwé Joshua yìí a pé ẹ̀kọ́ tí a máa kọ́ lórí rẹ̀ ó pín sí ọ̀nà 5. Àkọ́kọ́ òun náà ni ìpè tí ó tóbi jùlọ. Ọ̀nà kejì tí a pín ìwé yìí sí ni ẹsẹ̀ rẹ̀ yóò wá orí. Ẹ̀kọ́ kẹta tí a máa kọ́ lórí ìwé yìí òun ni tí Ọlọ́run bá wà fún wa ta ló lè dojú ìjà kọ wá. Ẹ̀kọ́ kẹrin ó ní í ṣe pẹ̀lú ìpèsè fún iṣẹ́ ìránṣẹ́ tí a pè wá fún. Ẹ̀kọ́ karùn-ún òun náà ni òdodo Ọlọ́run. Ní ọ̀sẹ̀ tí ó kọjá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wa lórí ètò iṣẹ́ àkọ́kọ́ nínú rẹ̀ tí a pè ní ìpè tí ó tóbi jùlọ. Ṣùgbọ́n síwájú èyí ó bẹ́ẹ̀ kó yé wa pé tí a bá sọ̀rọ̀ pé Ọlọ́run pè wá kì í ṣe a ò sọ̀rọ̀ nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run. A sọ̀rọ̀ nípa ìpè tí a pè àwọn ìránṣẹ́ Ọlọ́run nínú ìjọ Ọlọ́run. Ìpè tí a pè àwọn ìránṣẹ́ Ọlọ́run a kò pè wọ́n láti dúró sí inú àwọn ọ́fíìsì kọ̀ọ̀kan nínú ìjọ Ọlọ́run bí a ti kọ rẹ̀ nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 10 sí 11. Tá bá wo ìpè tí à ń sọ yìí ìpè tí a pè gbogbo ènìyàn pátápátá ni àti àwọn tí a yàn sí ipò nínú ìjọ Ọlọ́run ni àti àwa tí a ń jókòó tí a ń gbọ́ ọ̀rọ̀ yìí pátápátá ni ìpè wà lórí wa. Ọlọ́run kò ṣe àṣìṣe láti dá ẹnikẹ́ni. Ó dá ẹnìkọ̀ọ̀kan fún ìdí kan àbí ìdí òmíràn. Nǹkan tó jẹ́ máa jẹ́ kí èrò Ọlọ́run àti ìdí tí a fi dá kó wá sí ìmúṣẹ òun náà ni ìyànjú tó yè kooro. Tá bá lọ wo ìwé Òwe orí 15 ẹsẹ̀ 22. Ìwé Òwe the book of Proverbs chapter 15 verse 22 ó sọ nǹkan fún wa níbẹ̀. Ó ní ìpè tí a pè àti ìrọ̀gbà Ọlọ́run fún wa a fi ìdí rẹ̀ múlẹ̀ nípa ìyànjú tó yè kooro. Irú ìyànjú ni à ń gbára wa lónìí. Èmi àti ìwọ pátápátá ni a pè. Tá bá wo èròǹgbà Jésù Kristi nínú ìwé Matthew orí 9 ẹsẹ̀ 14 sí 18. Book of Matthew chapter 9 verse 36 to 38. Ìṣẹ̀lẹ̀ níbẹ̀ nígbà tí Jésù tó wo wájú rẹ̀ torí bí ọ̀rọ̀ ẹ̀rí pọ̀ tó Jésù Kristi ominú kan ó sọ̀rọ̀ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ó sọ pé ẹ̀yin ènìyàn ẹ wo nǹkan tí ó ń ṣẹlẹ̀. Ìkórè pọ̀ ṣùgbọ́n kò sí alágbàṣe. Ó wá sọ fún wọn ní ẹsẹ̀ tí ó kẹ́yìn yẹn verse 38. Ó ní ẹ jẹ́ kí a gbàdúrà kí Ọlọ́run kó lè rán àwọn alágbàṣe tó yè kooro
láti jẹ́ kí ìkórè kó lè yanjú. Àdúrà tí Jésù Kristi ń rán ọmọ lẹ́yìn láti gbàgbà yẹn ó ní bí ṣe pẹ̀lú èmi àti ìwọ. Àwa ni alágbàṣe tí àwọn ọmọlẹ́yìn Jésù Kristi gbàdúrà fún láti lè wọnú àjàrà Ọlọ́run, láti lè jẹ́ kí ìkórè Ọlọ́run kó wá sí ìmúṣẹ. Àwọn wo ni ìkórè yìí? Àwọn náà ni àwọn tí Ọlọ́run dá, tí Ọlọ́run ti yàn, tí Ọlọ́run fẹ́ kó darapọ̀ pẹ̀lú Jésù Kristi nínú ìjọba Ọlọ́run. Èròǹgbà Ọlọ́run fún èmi àti ìwọ kì í ṣe fún ìparun. Èròǹgbà Ọlọ́run fún èmi àti ìwọ kì í ṣe fún ìyà, ṣùgbọ́n láti ní ìgbà ìkẹyìn tó dára. Ìwé Jeremiah orí 29 ẹsẹ̀ 11. The book of Jeremiah chapter 29 verse 11. Ó ní èròǹgbà tí mo ní fún yín, èròǹgbà rere ni, àti kẹ́yìn kó lè ní ìgbẹ̀yìn tí ó dára, tí ó pé. Olúwa á wà pẹ̀lú wa. Bàbá lọ sínú ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 21 sí 24. That's the book of Matthew chapter 7 verse 21 to 24. Ó sọ kọ́kọ́ fún wa níbẹ̀ tó yẹ kí èmi àti ìwọ kí a fi sókàn àyà wa. Òun náà ni ó sọ̀rọ̀ nípa bí ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ ní ọjọ́ ìdájọ́, nígbà tí Ọlọ́run bá jókòó sí, nígbà tí Jésù Kristi bá jókòó sórí ìtẹ́ ìdájọ́ rẹ̀ tó fẹ́ ṣe ìdájọ́. Ìdájọ́ tí a máa ṣe ó dá lórí iṣẹ́ tí a pè èmi àti ìwọ fún. Ó wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé kì í ṣe gbogbo ènìyàn tó pé Jésù Kristi lólúwa ló máa rí ìjọba ọ̀run wọ̀. Ó náà fún gbà tó bá dìgbà ẹ̀ wọ́n á sọ wípé ṣe bó orúkọ rẹ̀ la ṣiṣẹ́ ìyanu, orúkọ rẹ̀ la wà ní ipò nínú ilé ìjọsìn Ọlọ́run, orúkọ rẹ̀ la ṣe iṣẹ́ ọ̀ṣà, orúkọ rẹ̀ la ṣe iṣẹ́ kwaya, orúkọ rẹ̀ la jẹ́ deliverance minister. Ó máa sọ fún wọn pé èmi ò mọ̀ yín rí o, oníṣẹ́ ẹ̀ṣẹ̀ ni yín. Kí irú ohun yìí kó má bàa kàn sí èmi àti ìwọ ní ọjọ́ ìdájọ́ ni ẹ̀kọ́ ìṣiṣẹ́ pàtàkì ló ṣe kókó. A gbọ́dọ̀ kíyèsára gidi, a gbọ́dọ̀ mọ àwọn ohun tí a nílò, àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé kí iṣẹ́ ìpè èmi àti ìwọ kó má bàa dojúrú àbí kó má bàa rán wa lọ sí ọ̀run àpáàdì. Gbogbo ènìyàn lápè àdápátá. Ìwé Mátíù orí 22 ẹsẹ̀ 14 jẹ́ kó yé wa pé gbogbo ènìyàn lápè, ṣùgbọ́n kó má bàa jẹ́ pé díẹ̀ tí a máa yàn wò ò ní sí níbẹ̀. Ní ọ̀sẹ̀ tó kọjá a sọ̀rọ̀ lórí ìpè tí ó tóbi jùlọ. A sọ pé àwọn ohun àmúyẹ tó máa jẹ́ kí ènìyàn kó ṣe iṣẹ́ yìí ní àṣeyè, kó tẹ́ ẹni tó rán níṣẹ́ lọ́rùn, kó má di wípé ohun mi ò mọ̀ ọ́ rí, oníṣẹ́ ẹ̀ṣẹ̀ ni wọ́n máa fọ̀ sí ọ. A sọ mẹ́rin nínú rẹ̀ nínú bíi 6 tí a máa mú jáde ní abẹ́ ẹ̀kọ́ yìí. Ní ọ̀sẹ̀ tó kọjá a sọ̀rọ̀ nípa ìṣòdodo àti ìròyìn tí ó dára nípa ènìyàn. Ní ẹ̀kejì lọ́sẹ̀ tí ó kọjá a sọ̀rọ̀ nípa agbára Ọlọ́run, èyí tí ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run àti àṣẹ rẹ̀, èyí tó jẹ́ orúkọ Jésù Kristi. Bákan lọ́sẹ̀ tó kọjá a sọ̀rọ̀ nípa ìtẹ́lọ́rùn. Nípa ìtẹ́lọ́rùn ni a lè ṣe ìrìn àjò, máa ṣiṣẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, la máa ṣiṣẹ́ iṣẹ́ ìpè wa láì ní àbàwọ́n kankan nínú. Bákan náà a sọ̀rọ̀ nípa ìgbàlà ọkàn wa tó ní ṣe pẹ̀lú oore ọ̀fẹ́. Ẹni tí ò bá ní ìgbàlà ọkàn, tó bá kàn ń pèrò sọ́kàn lásán, tó ń pèrò síjọba Ọlọ́run bí ìgbà tí ó ń tọ́ra rẹ̀ jẹ ni. Irú wọn ò yàtọ̀ sí agbèrò tó máa dúró sí ibi tí wọ́n ti ń wọ ọkọ̀, tí ọkọ̀ máa lọ tó máa gbá àwọn èèyàn, tó máa gbá àwọn èèyàn bọ̀ tó yẹ pé àwọn kò ní kúrò ní ojú kan. Abálájọ ìwé Kọ́ríńtì kìíní orí 9 ẹsẹ̀ 17. Book of 1 Corinthians chapter 9 verse 27 sọ̀rọ̀ kan fún wa. Pété Apostle Paul ó sọ̀rọ̀ kan níbẹ̀. Ó ní èmi á ṣe iṣẹ́ yìí ní ọ̀nà tí ó tọ́, kémi má bàa di ẹni ìtanù ní ìkẹyìn. Èyí tí mo sì gbà lè iṣẹ́ fún Ọlọ́run takuntakun pẹ̀lú gbogbo ọkàn àti àyà wa, kó jẹ́ pé ní òpin gbogbo kí wọ́n á di ẹni ìtanù. Ẹni tí Ọlọ́run bá gba iṣẹ́ ọwọ́ rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ la máa ń pè ní ẹni ìtanù ní ìgbà ìkẹyìn. Kí irú ohun báyìí àbí ọ̀rọ̀ báyìí fún bá ṣe inú ayé mi àti ìwọ la ṣe ń gbà wá ní ìyànjú báyìí. Lónìí a ó tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́ yìí, nígbà tí a máa mú ẹ̀kọ́ wa jáde nínú ìwé Joshua orí 4 ẹsẹ̀ 5 sí 7. Níbí báyìí ni a ti máa kà nípa bí Joshua ṣe gba àwọn ọmọ Israẹli ní ìyànjú pé kí ẹnìkọ̀ọ̀kan tó máa dúró fún ẹ̀yà kọ̀ọ̀kan nínú ẹ̀yà méjìlá tó wà nínú ilẹ̀ Israẹli, ẹnìkọ̀ọ̀kan máa dúró fún ẹ̀yà kọ̀ọ̀kan
àwọn ẹni tó dẹ̀ máa dúró yìí wọ́n á lọ sí gbogbo ibi tí àwọn àlùfáà tí wọ́n gbé ẹsẹ̀ sí nígbà tí wọ́n ti kọjá odò Jọ́dánì. Òkútakúta tó bá ní ibẹ̀ kí wọ́n wú jáde, irú òkúta yìí kí wọ́n gbé sí èjìká wọn. Wọ́n lọ sí ibi tí wọ́n máa ti máa rì mọ́lẹ̀ tó máa jẹ́ ohun ìrántí fún ìrandíran. Tá bá dẹ̀ wo èyí, a lè fi èyí wé tí ènìyàn bá gbé àgbélébù rẹ̀. Àgbélébù a máa ń gbé sí èjìká ni. Tá bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jésù Kristi ní ìgbà tí ó gbé àgbélébù, èjìká rẹ̀ ni ó gbé sí. Pàápàá jùlọ tí a bá wo ìwé Matthew orí 16 ẹsẹ̀ 24 sí 26. Book of Matthew chapter 16 verse 24 to 26. Jésù Kristi ń bá ọmọ lẹ́yìn rẹ̀ sọ̀rọ̀, ó sì gbà wọ́n ní ìyànjú. Ó jẹ́ kó wọ́n pé ẹnikẹ́ni tó máa tẹ̀ lóhùn gbọ́dọ̀ gbé ẹni tó máa gbé àgbélébù rẹ̀. Ó dẹ̀ wá sọ ìtumọ̀ àgbélébù ní ibẹ̀ yẹn ní ẹsẹ̀ méjì tó tẹ̀lé. Àkọ́kọ́, ó ní ẹnikẹ́ni tó máa gbé àgbélébù rẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tó yẹ pé á sọ ara rẹ̀ nù nítorí Jésù Kristi kí a bá lè rí kó lè jọ èrè ìjọba ọ̀run. Lẹ́ẹ̀kejì ó sọ fún wọn, ó ní èrè kí ni ó jẹ́ fún ènìyàn kó jèrè gbogbo ayé kó sì sọ ẹ̀mí rẹ̀ nù. Nǹkan tí ibẹ̀ yẹn túmọ̀ sí ni pé ibi àgbélébù ni a ti ń ṣe ìyípadà ènìyàn, ìràpadà ènìyàn àti pàṣípààrọ̀ ènìyàn. Irú igi àgbélébù, ibẹ̀ ni a ti ń pa ara pátápátá tí ẹ̀mí á sì gba àkóso ayé ènìyàn. Ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 5, ó ní ẹ pa ẹran ara pátápátá, ẹ pa pátápátá, mortify the flesh, ẹ pa pátápátá. Ọ̀rọ̀ yìí yé Paul dáadáa ní ìgbà tó sọ̀rọ̀ ní ìwé Galatia orí 2 ẹsẹ̀ 20 tó ń sọ wípé ó ní èmi tí ẹ wò yìí aṣáà ti kàn mí mọ́ Jésù Kristi lórí igi àgbélébù. Èmi tí ẹ ń wò yìí mo ti kú. Ó lè pé ẹ̀ ń rí mi, ìgbé ayé tí mo ń gbé kì í ṣe ayé mi mọ́, ayé Kristi ni. Ẹni tó kú fún mi, ẹni tó ní ìfẹ́ mi. Èyí túmọ̀ sí pé ẹnikẹ́ni tí a sọ pé kó gbé àgbélébù rẹ̀, òun lẹni tó ti fi ẹran ara rẹ̀ rúbọ lórí àgbélébù, lórí igi àgbélébù. Ẹni tí ẹran ara ò ní àkóso lórí ayé rẹ̀ mọ́. Ẹni tó yẹ pé ọ̀rọ̀ tó wà nínú ìwé Kọ́ríńtì kínní orí 1 ẹsẹ̀ 22, Book of 1 Corinthians chapter 1 verse 18, tí kì í ṣe tí ẹ pé ibi èyí tó dá níbẹ̀ ní tirẹ̀. Ọba yẹn jẹ́ pé yé wa, ó ní ọ̀rọ̀ àgbélébù ó dàbí ọ̀rọ̀ aṣiwèrè létí àwọn aláìnígbàgbọ́, ṣùgbọ́n fún àwọn tá a nígbàgbọ́ tá a ti tira padà, agbára ni fún wa. Lórí igi àgbélébù ni a ti ń gba agbára, láti ń fún ẹ̀mí mímọ́ ní agbára nínú ayé wa. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé gbogbo nǹkan tí àwọn ń ṣe tó yẹ pé tó ń gbìyànjú láti ṣe láti tẹ́ Ọlọ́run tí kò ṣeé ṣe, ìwọ̀n mọ̀ pé torí pé wọn ò tí ì kan ẹran ara mọ́ àgbélébù ni. Ìwé Galatia orí 5 ẹsẹ̀ 17, Book of Galatians chapter 5 verse 7 tó yẹ pé wa, ó ní ìjàkadì wà láàárín ẹran ara àti ẹ̀mí. Èyí túmọ̀ sí pé ẹ̀mí tó yẹ kó máa ṣàkóso ayé wa, tó yẹ kó máa gbé èmi àti ìwọ lọ síbi tó tọ́, tó yẹ kó máa túmọ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún wa, ẹ̀mí tó yẹ kó máa jẹ́ kí iṣẹ́ ìpè èmi àti ìwọ kó yè kooro, kó sì fún wa ní èrè tó tọ́ ní ìgbà ìkẹyìn. Ẹran ara ó kojú ìjà ti ẹ̀mí yìí. Àyàfi tí a bá kan ẹran ara mọ́gi àgbélébù, àyàfi tí a bá fi ẹran ara rúbọ lórí igi àgbélébù, ìgbà yìí ni ẹ̀mí mímọ́ lè gbàkóso ayé wa. Ẹ̀yin ò mọ̀ pé ẹnikẹ́ni tí ẹ bá rí tó yẹ pé tó fi gbogbo ọkàn rẹ̀ sí ẹran ara, ta lẹni tó tẹ̀ gbé tó yẹ pé tó gbẹ̀rọ ara ga ju ẹ̀mí lọ? Òun náà lẹni tó yẹ pé ọ̀ṣọ́ ti ara ó ká lára ju nǹkan ti Ọlọ́run lọ. Nígbà tí ẹ bá rí ènìyàn tó yẹ pé òun ló ń ṣe ọ̀ṣọ́ jù sí ara, ẹni tó ń so nǹkan mọ́ irun rẹ̀, ó gbẹ̀rọ ara ju ẹ̀mí mímọ́ lọ. Ẹni tó yẹ pé aṣọ àsìkò, àwọn aṣọ tó ń ṣe ara sílẹ̀, òun ká ju iṣẹ́ Ọlọ́run lọ. Irú ẹni yìí ó gbé ọ̀rá ju ẹ̀mí mímọ́ lọ. Láì jẹ́ pé a kan ẹran ara mọ́ àgbélébù, ẹran ara máa béèrè fún ìfẹ́ tirẹ̀, ó dẹ̀ di dandan kí ènìyàn ṣe. Jésù Kristi gan, ẹni tí a pè ní Ọlọ́run ẹlẹ́dàá gbogbo àgbáńlá ayé. Tá a bá wo ìwé Matthew orí 26 ẹsẹ̀ 26 sí 42,
That's book of Matthew chapter 26 verse 36 to verse 42. Ó jẹ́ nǹkan kó ṣẹlẹ̀ sí wa. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà tí Jésù Kristi kó àwọn mẹ́ta kan, Pétérù, Jákọ́bù àti Jòhánù tó kó wọn lọ sí orí òkè Gẹ́tísémánì. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ibẹ̀ yẹn tó níbi ṣe pẹ̀lú ìjà láàárín ẹran ara àti ẹ̀mí. Nígbà tá a bá dé ẹsẹ̀ 21 yẹn, yóò ti sọ ọ̀kan ní ibẹ̀. Ó ní ẹ kíyèsára wípé ọkàn pé ó bó tilẹ̀ jẹ́ pé ó wù ẹ̀mí láti ṣe iṣẹ́ yìí, ṣùgbọ́n ẹran ara kò fẹ́ fún láàyè. Olúwa bí Jésù Kristi gan nílò láti gbàdúrà pé Ọlọ́run sọ fún Ọlọ́run pé tí Ọlọ́run bá lè mú ife ẹ̀jẹ̀ yìí kọjá níwájú òun, inú òun ìbádùn, ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run ni kí ó ṣẹ. Kí ló lè jẹ́ kí Jésù Kristi kó tún lọ máa gbàrú àdúrà ní ìgbà tí ó pé ó ti pàdé ẹni tó yẹ pé a ti mú lọ sí orí òkè Ìràpadà, ibi tó ti pàdé ẹ̀mí Èlíjà àti ẹ̀mí Mósè tó ti sọ bí ìrìn àjò ayé rẹ̀ ṣe máa rí àti ògo tó ń dúró dè ní ọ̀run. Ṣùgbọ́n ní ìgbà tí ẹran ara gbé ìṣe rẹ̀ dé, ẹran ara ò fẹ́ jẹ́ kí ìrìn àjò kó wá sí ìmúṣẹ, kò fẹ́ jẹ́ sí kí ìpè Ọlọ́run pé Jésù Kristi kó yọrí sí ọ̀nà tí ó tọ́. Ẹ wo ìjà tí ẹran ara bá Jésù Kristi jà. Tẹ́nìkan bá rò pé òun ní agbára lórí ẹran ara òun, ẹ má jẹ́ kí a tàn ara wa jẹ. Ó máa le gidi gan ni. Àyàfi tí a bá kọ ẹran ara yìí mọ́ igi àgbélébùú, àyàfi tí a bá fi ẹran ara yìí rúbọ, èyí ni iṣẹ́ ìsinmi àti ó lè jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Ní ìgbà gbogbo lẹ́ran ara máa béèrè fún ìfẹ́ ti ara rẹ̀. Tẹ́ bá rí ènìyàn nígbà tí a bá kọ́kọ́ pé a ní ìtara sí nǹkan Ọlọ́run, òun ló máa ṣàkitiyan jù. Ṣùgbọ́n tó bá dé ìpele kan, ẹran ara á gba àkóso. Nígbà tó bá gba àkóso irú ẹni bẹ́ẹ̀, nígbà tó yẹ kó ètè dé ilé ìjọsìn fún Ọlọ́run, ìgbà ẹni ó máa rí pé òun ní àwọn iṣẹ́ kan tí yẹ kó òun ṣe, òun níbi kan tí yẹ kó òun ti lọ gba owó kan, òun ní àwọn nǹkan tí yẹ kó òun bójútó, àwọn ìrìn àjò kan tí yẹ kó òun bójútó, òun ní àwọn ọmọ kan tó yẹ pé wọ́n jẹ́ fún òun láàyè láti ṣe láti gbọ́ ti Ọlọ́run. Àwọn iṣẹ́ tí ẹran ara máa ń ṣe ni ẹran ara máa ń wá àyè fún ara rẹ̀ láti lè borí iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń ṣe nínú ayé ènìyàn ni. Ṣùgbọ́n ọ̀nà kan ṣe péré lèèyàn ṣe ń gbà bójútó ọ̀rọ̀ yìí, òun náà ni láti kan ẹran ara mọ́ igi àgbélébùú. Nígbà tá a bá kan ẹran ara mọ́ igi àgbélébùú, ìgbà yẹn la fi hàn gbangba wípé a kì í ṣe òpè, wípé àwa ti jẹ́ ẹni ìràpadà, a sì ti di ẹni tí ó ń ṣiṣẹ́ tí ó tọ́ àti tó yẹ ní iwájú Ọlọ́run. Nígbà yìí ni àwọn ènìyàn ìran tó bá tẹ̀lé wa tó bá dé, wọ́n á rí nǹkan rere tọ́ka sí wípé ọpẹ́lọpẹ́ bàbá mi, ọpẹ́lọpẹ́ bàbá ńlá bàbá mi. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ nínú ayé Tímótì gbéríje kó yé wa pé Pọ́ọ̀lù ó yan Tímótì nípa iṣẹ́ tí ìyá rẹ̀ àti ìyá rẹ̀ ṣe níwájú Ọlọ́run. Ní ìgbà mìíràn, àwọn iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ Olúwa ta ní kí a ṣe tí a fẹ́ ṣe yìí, torí pé a ò ṣe, ó máa ń fa ìyà bá àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn ènìyàn. Ṣùgbọ́n tí o bá ti gbé ìgbésẹ̀ tí ó tọ́, nígbà tí èèyàn ṣe kí, nígbà tí èèyàn la ọ̀nà fún àwọn ìran àti ọmọ tó ń bọ̀ lẹ́yìn ènìyàn rẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, kò sẹ́ni tó lè bá ẹran ara jà kó borí rẹ̀, àyàfi tí ó bá kàn mọ́ igi àgbélébùú nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Lórí igi àgbélébùú láti ta ẹ̀jẹ̀ yìí sílẹ̀, ẹ̀jẹ̀ yìí sì ti fún wa ní okun àti agbára láti lè kan ẹran ara ẹ̀mí àti ìwọ náà mọ́ igi bí a ti kọ́ Jésù Kristi mọ́ igi àgbélébùú. Ẹnikẹ́ni tó máa bá Jésù Kristi rìnrìn àjò tó sì máa ṣe iṣẹ́ tí a gbélé lọ́wọ́ ní àṣeyè, tó máa tẹ̀lé ìpè tí a pè wá nínú ìwé Matthew chapter 28 verse 19. Ó ní ẹ lọ káàkiri sí gbogbo àgbáláyé, kẹ́ lọ ṣe ìrere, kẹ́ sì yan àwọn àlùfáà àtàwọn ìránṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bíi tiyín. Ẹnikẹ́ni tó máa ṣe àwọn iṣẹ́ wọ̀nyí ní àṣeyè, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ti kan ẹran ara mọ́ igi àgbélébùú. Ohun àmúyẹ ìkẹfà, òun náà ni pé a gbọ́dọ̀ máa wá Ọlọ́run ní ìgbà gbogbo ṣáájú ohunkóhun. Seek God first in all areas of our lives at all times. We have to seek God first in every situation. Tá bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìwé Joshua orí 5 ẹsẹ̀ 13 sí 15, a rí bọ̀ pé Joshua ní ìgbà tó fẹ́ tẹ̀síwájú láti
gbàkóso ilẹ̀ Jẹ́ríkò. Joshua kò gbé ọkàn rẹ̀ lé ìṣẹ́gun tí wọ́n ti ní lórí àwọn ìlú kéréje tí wọ́n bá lẹ́yìn ìgbà tó kọjá ilẹ̀ Jọ́dánì, bí Ọlọ́run ṣe fi àwọn ọba àti àwọn aráàlú náà sí wọn lọ́wọ́ tí wọ́n sì pa wọ́n tó sì gba àwọn ohun ìní àwọn wọ̀nyí. Kò rú èyí. Joshua ní ìgbà gbogbo ló máa ń ké pe Ọlọ́run, gbogbo bí wọ́n bá fẹ́ gbé gbọ́dọ̀ ké pe Ọlọ́run. Kárí kò pé Ọlọ́run fẹ́ lọ dojú ìjà kọ Jẹ́ríkò láì pe Ọlọ́run ni, mo fẹ́ wò bí wọ́n ṣe máa ṣe fún wọn láti lè wọ inú ìlú Jẹ́ríkò. Ìlú tó yẹ pé odi méjì ni wọ́n ní. Odi tó wà ní ìta Jẹ́ríkò ó fẹ̀ ní ìwọ̀n bàtà 12, kì í ṣe pé ó ga, ó fẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe ga, ó fẹ̀ ní ìwọ̀n bàtà 12, 12 feet ló fi fẹ̀. Ìkejì tó tún wà nínú rẹ̀ láàrin àwọn méjèèjì ìwọ̀n bàtà 4 sí 6 ló wà láàrin odi méjèèjì. Èyí tó tún wà nínú ìyẹn fẹ̀ ní ìwọ̀n bàtà 6. Mo fẹ́ wẹ́n tó fẹ́ wọnú rẹ̀. Kò sẹ́ni tó lè wọnú ibẹ̀ yẹn, kò sẹ́ni tó lè wò kí nìyẹn balẹ̀ àyàfi Ọlọ́run. Èyí ni Joshua rí tí Joshua fi ké pe Ọlọ́run. Nígbà tó ké pe Ọlọ́run, Ọlọ́run sì fún wọn ní ìṣẹ́gun. Kí ni ẹ̀kọ́ tí a ń kọ́ nínú èyí? Òun náà ni pé gbogbo ohun tí a bá ṣe láyé ẹ ká máa fi Ọlọ́run sí iwájú. Ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 23 jẹ́ kó yé wa pé ní tètè kọ́ wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀, gbogbo nǹkan tó kù tí ẹ bá wá a ó sì fi fún yín. A gbọ́dọ̀ kọ́kọ́ máa wá ìjọba Ọlọ́run, a gbọ́dọ̀ máa wá Ọlọ́run ní ìgbà gbogbo. Ìwé Luke orí 17 ẹsẹ̀ 21, Luke chapter 17 verse 21 jẹ́ kó yé wa pé ó ní ìjọba Ọlọ́run ó wà nínú èmi àti ìwọ. Èyí túmọ̀ sí pé tá a bá ń sọ̀rọ̀ nípa ìjọba Ọlọ́run, à ń sọ̀rọ̀ nípa Ọlọ́run, ìwà níbẹ̀ Ọlọ́run àti ẹ̀mí mímọ́. A gbọ́dọ̀ kọ́kọ́ máa wá ìwà níbẹ̀ Ọlọ́run ní ìgbà gbogbo. A gbọ́dọ̀ máa ní ìbáṣepọ̀ gbọ́dọ̀ wà láàrin àwa àti Ọlọ́run ní ìgbà gbogbo kí a tó gbé ìgbésẹ̀ kankan. Ẹnikẹ́ni tó bá máa rìnrìn àjò yìí tó máa ṣiṣẹ́ ìpè rẹ̀ ní àṣelà gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run ní ẹ̀ẹ̀kan àti ní ìgbà gbogbo. Ọ̀pọ̀lọpọ̀ ni ó ṣe iṣẹ́ ìránṣẹ́ tó yẹ pé ìpè àkọ́kọ́ tí a ti pè wọ́n àbí àlá tán ti lá lọ́gbẹ́kẹ̀ wọn lé. Wọ́n ti gbàgbé wípé Ọlọ́run ó máa ń ṣe ohun tóun ní ìgbà tí ó bá òun. Ọlọ́run ìgbà gbogbo ni. Ìgbà gbogbo ló fẹ́ ká máa ké pa òun. A gbọ́dọ̀ máa ké pè ní ìgbà gbogbo láti lè rìnrìn àjò yìí ní àrìnyè. Láì ṣe èyí, ó máa le fún ènìyàn láti lè borí àwọn ọ̀tá rẹ̀. Ẹnikẹ́ni tó bá ń wá ìṣẹ́gun àti àṣeyọrí irú èyí tí Joshua ní, èyí tí a kọ nípa rẹ̀ ní ìgbà ìkẹyìn rẹ̀ kó tó di pé a gbà sókè, ẹ̀yin náà gbọ́dọ̀ ní àwọn ohun àmúyẹ 6 tí a ti dárúkọ wọ̀nyí. Èyí jẹ́ èyí, láti ṣe èyí èèyàn nílò láti ṣe pẹ̀lú bíbá Ọlọ́run rìn ni. Ẹni tó bá bá Ọlọ́run rìn nìkan ni ó lè ṣe èyí ní àṣeyẹ. Tá a bá wo ìwé Pétérù kejì, Pétérù gbà wá ní ìyànjú kan ní ibẹ̀. Ìwé Pétérù kejì orí 1 ẹsẹ̀ 10. 2 Peter chapter 1 verse 10. 2 Peter chapter 1 verse 10. Pétérù wí báyìí pé, nítorí náà, ará ẹ túbọ̀ máa ṣe àìsinmi láti sọ ìpè àti yíyàn yín di dájúdájú. Nítorí bí ẹ̀yin bá ń ṣe nǹkan wọ̀nyí, ẹ̀yin kì yóò kọsẹ̀ láyé. Èyí túmọ̀ sí wípé láti lè ṣe àṣeyẹ, láì jẹ́ pé èèyàn á kọsẹ̀ nínú iṣẹ́ ìpè tí a pè àti ohun tí a yàn láti wá ṣe ní ayé yìí, èèyàn nílò láti máa kíyèsára ní ìgbà gbogbo. Èèyàn nílò láti máa ṣe ní ìgbà gbogbo. Kì í ṣe ohun tí èèyàn ń ṣe kò í ṣe àwọn ohun àmúyẹ, kì í ṣe ohun tí ẹ pé ènìyàn á fi ojú parẹ́ àbí ènìyàn á mú ní yẹpẹrẹ. A gbọ́dọ̀ mú ní ọ̀kúnkúndùn ni, torí pé ní ìgbà tí a bá ṣe àwọn nǹkan wọ̀nyí, ìgbà ẹni ìpè wa lè jẹ́ ohun tí ó dájú níwájú Ọlọ́run. Òun ni ò ní jẹ́ kí a tasẹ̀ gẹ̀rẹ̀ àbí kí a kùnà láéláé. Ẹ̀yin ọmọ Ọlọ́run, èmi àti ẹ̀yin ni a pè sí ìpè yìí. Ìpè tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí kì í ṣe ìpè pé kí a yàn sí ipò ní ilé ìjọsìn Ọlọ́run, bóyá ipò àpọ́stólì ni, ipò wòlíì ni, ipò ajíhìnrere ni, ipò akẹ́kọ̀ọ́ ni, àbí ipò olùṣọ́ àgùntàn ni. Èyí ni ipò tí a fi ń
pè èèyàn sí ipò nínú ilé ìjọsìn Ọlọ́run. Ṣùgbọ́n ìpè tí a sọ̀rọ̀ nípa rẹ̀ ó ní ìpè tí a pè mí àti ìwọ láti wá ṣe ní ayé yìí, torí pé ìkórè pọ̀ gidigidi ṣùgbọ́n alágbàṣe kò tó. Tá bá wo ayé yìí, a rí pé òǹkà ènìyàn tó wà ní ayé yìí, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń ṣe òǹkà tí wọ́n ṣe sọ, wọ́n ní ènìyàn tó wà láyé yìí jẹ́ ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún méje ó lé díẹ̀. Èyí túmọ̀ sí pé a ní over 7 billion people ló wà ní ayé yìí. Tá bá dẹ̀ wo dáadáa, lóòótọ́ a lè máa sọ pé ilé ìjọsìn ti pọ̀ jù, ilé ìjọsìn ti pọ̀ jù, ilé ìjọsìn ti pọ̀ jù. Lójú ènìyàn ló ti rí bẹ́ẹ̀, níwájú Ọlọ́run a ò tí ì ṣe nǹkan kan tó, a ò tí ì tó. Jésù Kristi ń gbàdúrà yìí ń lọ ní ọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀ mọ̀ wípé nǹkan ẹ̀kọ́ péré ló máa ń mú inú ọ̀run dùn. Òun náà ni ní ìgbà tí ẹlẹ́ṣẹ̀ bá ronú pìwàdà. Bí ó jẹ́ pé wá nínú ìwé Rome orí 10, tá bá ka dáadáa láti ẹsẹ̀ 10 dé ẹsẹ̀ 17, that's book of Romans chapter 10 verse 10 to 17 or 18. Ó yẹ kó yé wa ní ibẹ̀. À ń sọ̀rọ̀ nípa ìgbàlà ọkàn àwọn ènìyàn, à ń sọ̀rọ̀ nípa ìrònúpìwàdà àwọn ẹlẹ́ṣẹ̀. Báwo ni àwọn wọ̀nyí ṣe fẹ́ ronúpìwàdà? Báwo ló ṣe fẹ́ mọ Ọlọ́run? Báwo ló ṣe fẹ́ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run? Jáì jẹ́ pé ẹnìkan ròyìn rẹ̀ fún wọn. Ìpè tí a pè mí àti ìwọ nìyí, láti lọ ròyìn iṣẹ́ rere tí Jésù Kristi wá ṣe ní ayé, láti lọ sọ̀rọ̀ nípa ikú àti àjíǹde Jésù Kristi, láti lọ sọ̀rọ̀ nípa ìfẹ́ tí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ rẹ̀ fún oṣù rúbọ fún ayé yìí, láti lọ sọ̀rọ̀ nípa bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ wa bó lè jẹ́ pé a wà nínú ẹ̀ṣẹ̀, ó nífẹ̀ẹ́ wa nínú ẹ̀ṣẹ̀ wa, ó sì ṣetán láti rà wá padà kí ẹ̀ṣẹ̀ má bàa ní àkóso àtàgbà lórí ìgbé ayé wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ là ń sá sẹ́yìn. Ẹlòmíràn àti ẹ̀ máa sọ, a ní iṣẹ́ àwọn olùṣọ́ àgùntàn ni, iṣẹ́ ajíhìnrere ni, iṣẹ́ tó wá ṣe ni kóhun ṣáà ti wá ṣọ́ọ̀ṣì kóhun ṣáà máa gbọ́ kóhun máa lọ. Tá a bá bí àṣàkíyèsí ni, ẹ ká lọ wo ohun tí kí ni ìwé Galatia sọ fún wa. Ìwé Galatia orí 4, tá a bá ka ẹsẹ̀ kíní yẹn ó sọ bẹ́ẹ̀. Ó ní ọmọ, ó kà báyìí wípé, ǹjẹ́ mo wípé níwọ̀n gbà tí àrólé náà bá wà ní èwe, kò yàtọ̀ nínú ohunkóhun sí ẹrú, bí ó tilẹ̀ jẹ́ olúwa ohun gbogbo. Kí ni ibẹ̀ ń jẹ́ kó yé wa ní, ló jẹ́ kó yé mi àti òun náà ni wípé ló lè jẹ́ pé lótìtọ́ lápẹ́ra ní ọmọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run tí ò bá ti gbìyànjú láti dàgbà àti láti lè ṣe iṣẹ́ tí a rán wá ṣe ní ayé yìí, kò yàtọ̀ sí ẹrú. Èmi ò dẹ̀ rí ibi tí ọlọ́rọ̀ tó ní ẹrú púpọ̀ tó ti ń pín ogún rẹ̀ tó ń pín kan ẹrú. Ọmọ ló máa kọ́kọ́ gba ogún ká tó tẹ̀ tó ronú pé a fẹ́ ronú kan ẹrú. Ẹrú kò tọ́ sí láti gba ohunkóhun. Èmi àti ìwọ àti di ọmọ Ọlọ́run lótìtọ́ nípa ìgbàgbọ́ nínú Jésù Kristi. Ṣùgbọ́n ọmọ tí a jẹ́ yìí, ǹjẹ́ a ní ohun àmúyẹ láti lè gba èrè tí ọmọ ń gbà ní ọwọ́ bàbá rẹ̀? Ẹnikẹ́ni tí ò bá dàgbà láti lè ṣe ìfẹ́ Ọlọ́run sì ni pé kí a ṣe ìrere Ọlọ́run. Ẹnikẹ́ni tí a bá ti rà padà tí ò gbìyànjú láti jẹ́ kí àwọn ẹlòmíràn jẹ́ oore ọ̀fẹ́ rà padà yìí, àkàrò ẹni bẹ́ẹ̀ sí ìkà ènìyàn. Nítorí pé ó ní ká fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara wa. Ẹnikẹ́ni tó bá ti rí ìràpadà tí a ti rà padà tó sì ti ní ìgbàlà, tí ò fẹ́ jẹ́ kó ọmọlàkejì jẹ irú oore ọ̀fẹ́ tí òun jẹ, ó túmọ̀ sí ìkà ènìyàn, ó túmọ̀ sí ọ̀dájú ènìyàn, ó túmọ̀ sí pé ẹni bẹ́ẹ̀ kò ní ìfẹ́ Ọlọ́run. Nígbà tó bá máa ní ìfẹ́ ènìyàn gẹ́gẹ́ bí ara rẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ kí ẹni tó fẹ́ ní ìfẹ́ gbọ́dọ̀ wà ní ipò tí òun wà ní. Ẹni tí ò bá ti dàgbà nínú iṣẹ́ Ọlọ́run, tó ṣiṣẹ́ fún Ọlọ́run láti lè mú àwọn ènìyàn wá sí ipò tí ó tọ́ àti tí ó yẹ, irú ẹni bẹ́ẹ̀ inú Ọlọ́run kì í dùn sí wọn. Tá bá lọ ka ìwé Jákọ́bù orí 5 dáadáa, ẹsẹ̀ 2 tó kẹ́yìn rẹ̀, ó sọ̀rọ̀ nípa ẹni tó gbàdúrà fún ẹni tí ó ti kọsẹ̀, fún ẹlẹ́ṣẹ̀, wípé irú ẹni bẹ́ẹ̀ ó gba irú àwọn èèyàn, ó gba
ẹlẹ́ṣẹ̀ ó gbà kúrò lọ́wọ́ ìparun, ó sì fi ọ̀pọ̀lọpọ̀, ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀. Lákòótán, iṣẹ́ tí a pè wá fún a máa jíyìn fún. Bẹ́ẹ̀ jẹ́ kó kọ́kọ́ yé wa nínú ìwé Lúùkù orí 10 ẹsẹ̀ 20. Ìwé Lúùkù, Book of Luke chapter 10 verse 20. Ní ìgbà tí Jésù Kristi ń bá àwọn ọmọlẹ́yìn rẹ̀ sọ̀rọ̀, àwọn wọ̀nyí wọ́n ti jáde bí bóyá kí àti wọ́n ṣe jáde láti lọ ṣe iṣẹ́ ìyìn rere. Wọ́n sì ti wá dé, wọ́n wá ń ṣàjọyọ̀ báwọn ṣe lé ẹ̀mí òkùnkùn jáde, báwọn ṣe wà láìsàn sàn, wọ́n tẹ̀ ṣe jí ẹni tó kú wọ́n ṣe jí padà tó di alààyè. Jésù Kristi wá wò wọ́n títí, ó rí wípé inú wọn ń dùn fún iṣẹ́ tán ṣe, torí pé ọ̀run fún ọ ní okun àti agbára àti àṣẹ láti ṣe èyí. Wọ́n Jésù wá kó àkíyèsí wọn sí nǹkan kan. Ó ní ẹ̀yin kẹ́ ẹ má ṣe yọ̀, nítorí wípé ẹ̀yin ṣe àwọn iṣẹ́ ìyanu wọ̀nyí, ṣùgbọ́n ẹ jẹ́ kí ayọ̀ yín kí ó wà lórí pé orúkọ yín wà nínú ìwé ìyè. A lè ṣe iṣẹ́ lótìtọ́ fún Ọlọ́run, ṣùgbọ́n tí iṣẹ́ wa tí iná bá jó, ohun burúkú, ohun ìbànújẹ́ lá jẹ́ fún ọ̀run. Tó gbé lẹ́yìn ìgbà tí èèyàn ṣiṣẹ́ takuntakun ní ayé yìí tó wá dí ọ̀run, tàwa ń sọ wípé mi ò mọ̀ ọ́ rí, oníṣẹ́ ẹ̀ṣẹ̀, kẹ́ni ẹ̀dẹ̀ ní ìtanù, ó túmọ̀ sí pé iṣẹ́ tó ṣe pátápátá kò ní ìtumọ̀. Èyí la ṣe ń gbá ara wa ní ìyànjú lónìí. Àwọn ohun àmú ẹ̀yí ẹ jẹ́ ká gbé wọn yẹ̀wò dáadáa. Ní ìgbà tí a bá wò ewu gbogbo lókù tí ibo ló wà inú àwọn nǹkan wọ̀nyí, ibo la kù sí, ẹ jẹ́ ká ṣàtúnṣe. Èyí gangan ni a lè ṣe iṣẹ́ yìí ní àṣeyè láì ní ìjákulẹ̀ láéláé. Olúwa yóò ràn wá lọ́wọ́. Tó bá tó ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́ kejì lórí ìwé Joshua. Ẹ jọ̀ọ́ mo rọ̀ wá, ẹ jẹ́ kí a ka ìwé Joshua yìí ẹ jẹ́ ká lọ ka dáadáa, ẹ jẹ́ ká lọ ka dáadáa. Ìwé tí ó dára ni. Kò sí ìwé kan tí wà nínú Bíbélì tí ó jẹ́ ìwé ìtanù. Ó wà, gbogbo àwọn ìwé wọ̀nyí ó wà fún èmi àti ìwọ láti lè mọ títóbi Ọlọ́run ni, àti láti ru ìgbàgbọ́ wa sókè pé tí Ọlọ́run bá lè ṣe nǹkan rìn ní ìgbàanì, tí a ti mọ̀ wípé ìkànnì Ọlọ́run lánàá, ìkànnì lónìí, ìkan náà ní títí láéláé. Èyí túmọ̀ sí pé Ọlọ́run tó ṣe iṣẹ́ ìyanu nínú ayé àwọn